Àkọ́lé ntí a fẹ́ bára wa sọ òun náà ni kí ni ran ànábì rẹ lọ́wọ́ ran ànábì rẹ ṣe ta ni ànábì rẹ òun náà ni ànábì tiẹ àti ànábì tèmi ànábì wa mọ̀hámà èké ọlọ́run ọ̀là ọlọ́run kó máa bá a báwo la ṣe wá fẹ́ ran ànábì wa lọ́wọ́ báwo la ṣe fẹ́ ran ṣe a máa mọ̀ láìpẹ́ nísìnyí. Àkọ́kọ́ ná kí ànábì tó dé kó tó di pé wọ́n bí ànábì sáyé gbogbo àgbà ńlá ayé pátápátá ó wà nú òkùkù wọ́n wà nú àìmọ̀kan gbogbo àgbáyé ńgbà náà wọ́n wà nú anù wọ́n wà nú ẹbọ gbogbo àgbáyé ńgbà náà ìjà ni àwọn bára wọn ṣe wọn bára wọn rẹ báyìí ni gbogbo àgbáyé ṣe rí kí ànábì wa mọ̀hámà tó dé. Ìgbà tí ànábì dé ìmọ́lẹ̀ dé ìmọ́lẹ̀ dé gbogbo ohun tó ti ṣókùkù tẹ́lẹ̀ gbogbo ẹ̀ tí ń tó ṣe kí ni ó mọ́lẹ̀ ànábì wa mọ̀hámà ó dé nìmọ́lẹ̀ dé àṣùbà tuntun ó yọ gbogbo ẹ̀ funfun gbìn pẹ̀lú ìmọ́lẹ̀ ànábì wa mọ̀hámà èké ọlọ́run ọ̀là ọlọ́run kó máa bá débi pé ọlọ́run bá ọba àlékè ọlá ó ròyìn ànábì wa mọ̀hámà ó ní wà iná kalẹ̀ àlà hulukin azim rẹ ànábì ìwà rẹ ló fi ń dáa jùlọ ìwà rẹ máa dáa pọ̀ o àìwà ànábì ò dáa níwà ànábì tá a wí yìí àwọn ìwà rẹ ìwà dáadáa ó kún rẹ àwọn ìròyìn dáadáa ìròyìn abọ́lá ó kún ara ànábì wa mọ̀hámà débi pé ìròyìn tá a wí yìí kò sí èèyàn kankan nínú gbogbo ẹ̀dá tó ní irú ìròyìn tá a wí yìí ànábì wa mọ̀hámà èké ọlọ́run àtọ́jà ọlọ́run kó máa bá a ó fẹsẹ̀ rinlẹ̀ ń pé ànábì òun ni làákàyè ẹ̀ ló fi ń pé jù péèyàn ní làákàyè tí làákàyè ẹ̀ pé kò sí ẹni tí làákàyè ẹ̀ pé tó làákàyè ànábì wa mọ̀hámà ànábì wa ń tọrẹ pọ̀ kò sí ẹni tó ta ọrẹ tó ànábì wa mọ̀hámà ànábì ìgbáàyè ó máa gbà ayé o kéèyàn ṣàmójúkúrò fún yàn kí ìgbáàyè èèyàn ọkàn èèyàn kó fẹ̀ kó gbáàyè tó yẹ kó lè gba nǹkan mọ́ra kò tí ì sí ẹni tó níròyìn tó tó ànábì wa mọ̀hámà ànábì dẹ̀ nítìjú púpọ̀ ìtìjú pọ̀ lára ànábì wa mọ̀hámà tí ò tí ì sáà tí ì fẹ́ rẹ tó nítìjú tó bákan náà ànábì wa mọ̀hámà akọni ni akini tí ò sí èèyàn ta lè fi ju ànábì níbi ntàwí pé kéèyàn ní akọni kó jẹ́ akin bákan náà ànábì wa mọ̀hámà tá à ń wí yìí tó bá ní kéèyàn ráyé sá kò sẹ́ni tó ráyé sá tó ànábì wa mọ̀hámà ànábì ráyé sá pọ̀ ilé ayé ó múlé ayé fúfúyẹ́ kò múlé ayé kókókó bákan náà ànábì wa mọ̀hámà tá a wí yìí ìtẹríba máa pọ̀ o kò sẹ́ni tó ní ìtẹríba tó tó ànábì wa mọ̀hámà ànábì wa ní ìtẹríba púpọ̀ ànábì wa mọ̀hámà tá à ń wí yìí òun náà la ṣe ń ròyìn o ànábì wa mọ̀hámà àwọn fámìlì ẹ̀ ìyàwó ni àtàwọn ẹbí ni àtàwọn ọmọ ni ànábì yóò máa ràn wọ́n lọ́wọ́ yóò máa kún wọn lọ́wọ́ ní tí wọ́n bá fẹ́ ṣe á bá wọn ṣe ànábì a máa rán aṣọ ẹ̀ fún rẹ̀ aṣọ ẹ̀ tó bá ya ànábì àbí tó ànábì a máa ṣe kíni a máa fúnra ẹ̀ rán a dẹ̀ máa ṣe bọ̀yì ara ẹ̀ náà gbogbo àwọn nǹkan ẹ̀ yóò máa ṣe kò ní ṣe dúró pé kéèyàn kan wá bóun ṣe ó ti ń ṣe nǹkan ẹ̀ lọ fúnra ẹ̀ nìyẹn ànábì a máa bẹ àwọn mùsùlùmí wò àwọn mùsùlùmí tó jẹ́ mùsùlùmí òdodo ànábì a máa bẹ̀ wọ́n wò ìtọ́jú wá ju bẹ́ẹ̀ lọ òun náà ni pé ànábì a tún máa bẹ àwọn tí ò kì í ṣe mùsùlùmí yóò máa lọ bẹ̀ wọ́n wò wọ́n ni wá kinyín ni o ànábì yóò máa bẹ mùsùlùmí wò àwọn tí ò tún ń ṣe mùsùlùmí tán gba islam ànábì a tún máa lọ bẹ̀ wọ́n wò bákan náà ànábì tẹnikẹ́ni bá ṣàárẹ̀ ànábì yóò lọ bẹ̀ wò yóò lọ yẹ̀ wò báwo lára rẹ ti ṣe o báwo lára rẹ ti ṣe o mo ni wá bẹ̀ wò ni ọlọ́run fún lálàáfíà ànábì ó sì máa ṣàdúà fún yóò máa ṣàdúà fún ọlọ́run fún lálàáfíà ànábì ọlọ́run fún lálàáfíà yóò máa ṣàdúà dáadáa fún ànábì bákan náà òótọ́ ni gbogbo ọ̀rọ̀ ànábì lápáta ọ̀rọ̀ òdodo ni ànábì yìí parọ́ kẹwà báńdì rọ ànábì kọ òtòdó ni ló máa ń jẹ́jẹ́ ànábì gbogbo gbà bákan náà ànábì fẹsẹ̀ rinlẹ̀ gbogbo àwọn tó gbé wá tó ń ṣàlàyé fún wa gbogbo ẹ̀ pátá ní tó fẹsẹ̀ rinlẹ̀ ni kò ń ṣe nǹkan tó ń mì yẹlẹ́lẹ́ ó dúró gbọ́ngi ni bákan náà ànábì jẹ́ ẹni tó yẹ pé ní onídọ́gbandọ́gba ni onídọ́gbandọ́gba ni ànábì yìí ṣàbòsí dọ́gbandọ́gba ni justice ló wà lára ànábì kò sí ẹni tó ṣe dọ́gbandọ́gba tó ànábì ànábì sì máa ń ṣàánú àwọn ọ̀lẹ́ àwọn tán lẹ bí ẹni tó ti darúgbó àbí ọmọdé àbí obìnrin tó lẹ ànábì ó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn ẹ mọ̀ pé ẹ̀dá tó lọ́wọ́ ń dá wọn ẹ̀dá tó lẹ ni ànábì ẹ̀ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn ànábì sì máa ń ṣe dọ́gbandọ́gba bákan náà fún àwọn obìnrin àtàwọn ọmọ kékeré àtàwọn ọmọ kékeré ànábì máa ń ṣe dọ́gbandọ́gba fún wọn kò ń ṣe àbòsí fẹ́yàn kankan
bakan na ibi ti ike ati anu anobi to gboro de to fede o tu kan awon eranko anobi a ma ke awon eranko ko n fe ki yan se aburu si won abi ki yan ju se n ti o da si won anobi o ma se ki o si ke yan yo tu si ke eranko de bi pe awon to je olooto to si je onidogba ndogba ninu awon ti o kin se muslimi won gboshuba fun anabi wa muhammad iki olorun ati olorun ko ma ba ton gboshuba fun ton yin pe ah eyan ni ikonu won ninu awon to je ti o n se muslimi to je awon ara europe o n so bayi ninu awon agbagba won to je abimo to je ojogbon nu won o ni awa tawa ta je ara europe yo pelu gbogbo agboye ta ni papata ati ide ibi ti anabi wa muhammad to de a ide be pelu ba se n so pa ni agboye to gbogbo awon agboye ta ni ati de ati ide be ikonu won na tun so o n so ba woni pe gbogbo agbanlaye ta wa yi o ah agbanlaye ni o ni bukata si reyan to se pe ni o ma ni roro ri anabi wa muhammad ba nabi se n think ba nabi se n rori a need iru e laye ta wa bayi nisin gbogbo agbanlaye a ni bukata si ikonu awon ara bi lo n so be ti o n se to je awon ara ilu oyinbo bakan na ikonu won tun so pe sharia anabi wa muhammad to mu wa yi ohun lo si ma pada bori aye gbogbo agbanlaye sharia lo si ma pada bori ki lo fa to pe o papo mo oye o papo mo ilakaye o de papo mo oye ilakaye to pe o ba lakaye mu o si se kini o si ni oye wisdom de wa nbe oye ogbon o wa nu e anabi lati royin fun wa lara latekan yi ta ba ni a ma royin alobi lo a royin e royin e royin e royin e a le se kini a le royin anabi ton ka wa pada si akole oko tan bara wa so ohun na ni pe bawo la se fe ran anabi se bawo ni a se fe ran anabi lowo bawo la se fe se ta ba fe ran anabi lowo ta se fe ran anabi se ohun na ni pe kini ka kokko lo mo ba anabi se kanka to pe anabi eyan to nipo to ga ni eyan to se kini to kanka ni ka wa ta ba ti mo eleyi ka wa gbiyanju gbogbo awon daada gbogbo awon iwa abola ti n be lara anabi ka bere si ni fonka saarin awon eyan gbogbo awon iwa abola awon iwa are iwa aponle iwa daada to wa lara anabi ka bere si ni se kini ka bere si ni fonka saarin awon eyan ka ma so fawon eyan ka ma je kan mo kan na se kini ki a si kan le ma kose e ki awa funra wa na ka ma kose anabi ta ba tin kose anabi aran anabi lowo ni a se ran se niyan a ma kose e gbogbo ase ta anabi pa wa a ma tele gbogbo n to ni a se a ma se gbogbo n to ni a jina si a ma jina si sharia anabi wa muhammad a ma daabobo a ma gbiyanju gbogbo awa ba se mo lati ma daabobo gbogbo awon to fe titiku ti bonu sharia ni iroju abi awon darudapo to fe ti bonu sharia a ma se kini a ma ti danu a nigba awon laye kan wobe tori pe kini ti ba n se ola anabi ni ibi ta na dele ni a ni debe ola olohun ola anabi wa muhammad ti o ba n se ti o ba wa si nkankan ola kan to ba ti wa ye pe anabi o ti e wa gbogbo nta ka lati le yi o ka ti wa gboju ku nbe ko wa ye pe anabi o ti e wa ni ola kankan to tayo pe ohun ni o je intermediary to je wotunwosi to wa laarin gungun laarin ijise tọlọrun ọba pe ọlọrun ọba fẹ ran gbẹyan kan pe o ya mo fẹ ran ẹ si awọn ẹrú mi ko ma jẹ ojise fun wọn pipe anabi kan ti ẹ jẹ ojise ọlọrun to jẹ pe ohun lo wa laarin ọlọrun ati awọ ẹrú ọlọrun eleyi to fun anabi wa muhammad ọla pe ohun lo gbe lo jẹ ka mọ ọlọrun ohun lo yẹ ka mọ pọ ọlọrun kan nbẹ to da wa ohun lo wa laarin awọn eyan ati ọlọrun la fi se kini la fi mọ pe ọlọrun nbẹ o to se pe kini ohun lo da wa tanabi o ba ni ọla kankan to ye pe eleyi nikan naa ni pe o je ojise ọlọrun lasan iyen nikan ọla kan to se pe ni gbogbo agbanlaye bayapata gbogbo agbanlaye a le dupe e fun tan pe ah iwo lo je adọlọrun mo iwo ni ojise ọlọrun ran si wa ta ba ni ka fe ma dupe e fanabi a le dupe e tan ta ba la fe ma fun lebun boya gbogbo e je amebe ni da ebun jo fun a le fun ni ebun ti o ka a le rebun fun to ma ka ore ta nabi wa muhammad to se wa to pe kini gbogbo igbese ya nabi wa muhammad o bere si ni jise re ni fun awon eyan fun gbogbo awon ale o mo re o n jise re fun won ni olorun ni e se daada olorun ni e se bayi gbogbo awon kan daada gbogbo awon kan ti o da o n le wa jina sibe gbogbo to fi gbese aye to fi se niyan anabi o tun wa duwo lori eleyi nikan o tun ma ma be lohun a tun ma sadua lohun pe to ba ti je omi ale kiyamo o olohun je n le sipe awon ijo mi je n le sipe fun won
gbogbo bi ton ba ti kudie kudie kin se pe fun won ki olorun ba ko se kini ko le foriji won ko le fi won sinu aljanna olorun ba ba le ki lo so ba pe wa ma arsalnaka illa rahmatan lil alamin ire anobi o ike lo je fun gbogbo agbanlaye owo olorun ba o du lele ta ba ni ka wo a ri pe ike o rosuto ele kiyan ti gbogbo to se laye ko tu wa so pe to ba ti jo mu ere ki amo olorun je n le sipe won gbogbo kudie kudie won ko le foriji won ko le fi won sinu aljanna so anobi ike lọlọrun ba fi anobi wa muhammad ike olorun ati lọlọrun ko ma ba ike lọlọrun ba fi se fun gbogbo wa papapata ati gbogbo agbanlaye ike olorun ati lọlọrun ko ma ba anobi wa muhammad.